olóńlá kẹ́ẹ̀gbẹ́ ò tó ọ̀rọ̀ Jigan ni mo fẹ́ sọ. ó já mi lára jẹ mi ò lè máa sọ. ṣàlàfíà ni wà á dàgbà ìdílé lẹ̀ láti wo àwọn èèyàn náà lọ jíwèé bí fún ẹ wọ́n ti rò mí fún ẹ mo ń wẹ̀ lórúkọ ẹ. Babájídé lórúkọ mi sọ. Babájídé Ọlọ́run á wà pẹ̀lú ẹ ò ní dààmú Feyikogbon níbí n tó bá sọ lẹ́nu òun làwọn ayé àgbọ̀ n tó bá ń dùn ẹ lọ́kàn wọ́n sọ fáwa bàbá ẹ ti sáyé. wọ́n gbọ́dọ̀ náà n tó bá ti sọ fáwa náà màmá ẹ ti sáyé o. wọ́n gbọ́ ẹ. èmi náà dẹ̀ promise pé mi ò ní parọ́ sá. tó bá parọ́ tó jókòó lé àwọn àjọ mú wa ń bẹ̀ bí tó jókòó sí má parọ́ o. Ọlọ́run á fún ẹṣin ọkọ mo ń pẹ́ lẹ́nu mo ń gbé o. ẹ sá ẹ ṣe rí sá. ó yé mi lẹ́nu. ọmọ bàbá mi ni mí sá. ọmọ bàbá ẹ ló jẹ́ kó lè jẹ́ ọmọ bàbá mi mi ò mọ̀ yẹ́ ẹ rí mo ń gbọ́ ẹ lẹ́nu. ẹ ṣe wá rí sá. ó yé mi. kò wá ń ṣe mí nìkan bàbá mi mo márùn. ọmọ márùn ló bí. bẹ́ẹ̀ni ó yé mi. èmi nìkan lọkùnrin. àwọn mẹ́rin tó kù obìnrin ni wọ́n kú àtẹ̀yìntọ̀ lásán ó yé mi. ṣé wàá rí mi mo jọ bàbá mi jù. wá jọ bí ìmúmú mo ń gbọ́ ẹ gbọ́ mi sá ẹ tíra ẹ gbọ́ mi sá ẹ ṣé wàá rí bàbá mi. bàbá tó bí ẹ. wọ́n rọrọ gan wọn lówó. ló lówó lọ́wọ́ nígbà tó ṣiṣẹ́ ó dẹ̀ kọ́lé. ó kọ́lé púpọ̀. Olúwa ṣeun báyìí ojú ẹ náà ń dàn ojoojúmọ́ lówó mo ń gbọ́ ẹ lẹ́nu mo ń gbọ́ ẹ. ṣé wàá rí tẹ bá rí ilé wọn náà àwọn ẹgbẹ́ títí lọ kọ sí o. jọ̀rọ̀jọ̀rọ̀. àwọn bí tó yẹ pé business area ni ló wà ló ń gbà ló ń lì sí ẹ. ń yé mi lẹ́nu. wọ́n lè sí ẹ̀sà wọ́n rà ni. wọ́n rà á Ọlọ́run kẹ́ ó jẹ́ burújí kàṣámú tó á lé o bàbá mi mo ń gbọ́ ẹ lẹ́nu. ìwọ̀n pápátá bàbá mi ra wọn. Ọlọ́run máa kẹ́ o. bàbá mi ń ṣiṣẹ́ gan. àwọn ṣe wá rí behind gbogbo iṣẹ́ tí bàbá mi ń ṣe. tí bàbá ẹ ṣe ìwọ ló wà níbẹ̀ lọ́mọkùnrin tó dúró ti bàbá ẹ̀. tábà grade yẹn iṣẹ́ 200% mi mo ń ṣe 80. ìwọ ló ń ṣe 80. akíkanjú ọmọ mo kí ẹ. èmi nìkan lọkùnrin sá. ìwọ nìkan lọkùnrin. bàbá mi bí mo ṣe kàwé tán bàbá mi ò fún mi láyè. kò fún ẹ láyè rárá. bí ṣe wà ní bàbá bẹ́ẹ̀ni. mi ò lọ́rẹ̀ẹ́ bí ṣe wà yìí o. mo ń gbẹ. ok sá ṣé wàá rí. mo ń yé mi lẹ́nu. ẹ wo bẹ ṣe wò mí. bẹ́ẹ̀ni. bí mo ṣe parí school báyìí ni bàbá mi ṣe náà ti nà án. ló nà ẹ. bẹ́ẹ̀ni. ó mọ alápá ṣiṣẹ́ ni tiẹ̀ ń ṣiṣẹ́. bẹ́ẹ̀ ṣe wò mí sá. ń yé mi lẹ́nu. mi ò lọ́rẹ̀ẹ́ o. o ò lè lọ́rẹ̀ẹ́. mo yẹ lásìkò bàbá mi jẹ lásìkò. n ló gbájúmọ́. ẹ sà. ń yé mi. bí mo ṣe wà. ń yé mi lẹ́nu. ẹ jẹ́ kí n bust brain yìí. a bust brain yálà yá ẹ ń bust brain mi fún kí la jọ ń fà ọ̀rọ̀ nu aṣọ. ẹ má bínú sá. ń yé mi lẹ́nu. ṣé bí n ṣe wà yìí. ń yé mi. láàrin ọdún kan. kan. mo lè pa girlfriend bí ẹ̀mẹ́rin. lẹ́ẹ̀mẹ́rin. kò ṣe pé mo ń ṣe jìnnà sáà. ń yé mi. wọ́n fi mí lẹ̀. o lè ráyè. wọ́n ní mo ráyè táwọn. bàbá ẹ ló ń kọ̀ǹtró ẹ. mo ráyè táwọn. ọlọ́kàn tó wà ẹ wáyé. ó ń yé mi lẹ́nu. ṣé bàbá mi máa ní wá ṣiṣẹ́. àbí. bàbá mi ṣáà ni máa ń bá ṣiṣẹ́. ló ń bá ṣiṣẹ́. bàbá mi mo láìkí wọn gan. mo fẹ́ràn bàbá ẹ wá fẹ́ràn ẹ. pàtó ẹ púpọ̀ nìkan lọkùnrin. ń yé mi lẹ́nu. ọjọ́ kan. bẹ́ẹ̀ni. a lọ sí sáìtà lọ ralẹ̀. ẹ ralẹ̀. báwọn ọmọ onílẹ̀ ṣe dé. tó dé. tán láwọn fẹ́ adẹ̀ ti fún wọn lówó. ẹ ti fún wọn lówó. kí ló fẹ́ gbowó fún. inú ṣáà bí mi. wọn á bí ẹ. bọ́yẹ ní káwọn sọ òkúta báyìí. ó fẹ́ bà bàbá ẹ lórí. ó kọ fò ní. bẹ́ẹ̀ni. mo fàyà gbà. fàyà gbà. fàyà gbàngbà. ó ṣàìn lójoojúmọ́. àyà mi dùn gbàùn. ó dùn gbàùn. ọmọ lọ́mọ. ó ta ẹ bá mi láyà báyìí. bá ẹ láyà. ó dìde padà. akíkanjú ọkùnrin. bẹ́ẹ̀ni. àsunkún. òkúta ńlá ni. kò gbọ́dọ̀ bàbá báyìí máa ẹ̀mí ajábọ̀ dànù pé ní. ń yé mi lẹ́nu. mo ń gbẹ. ẹ gbọ́ mi sá ẹ tíra ẹ gbọ́ mi sá. ẹ ṣe rí wọ́n ṣáà ní kí n má bínú. kó má bínú. bàbá mi ṣáà ń ṣe gbogbo ẹ̀ ṣé wàá ráwọn àbúrò mi yẹn. ń yé mi o. bí mo ṣe ń ṣiṣẹ́ tó. bẹ́ẹ̀ni. mo láìkí wọn o. wàá fẹ́ràn wọn. mo fẹ́ràn wọn. obìnrin ni wọn. àmọ́ tí wọn bọ ẹjú kọ́ fẹ́ wá gbowó lọ. fẹ́ gbowó ni. bàbá mi tún lè láwọn fẹ́ fún ọmọ bàbá mi ẹ fún wọn. tó wà ní Lẹ́kì. owó lọ́wọ́ wọ́n wà ní Lẹ́kì. àmọ́ wà tó yá. bẹ́ẹ̀ni. bí jáde wa ṣe síkì ni. inú síkì àìsàn dé. ẹni mọ̀ pé wọ́n máa ń sọ pé obìnrin ló máa jò
obìnrin ló ló máa máa ń tọ́jú jò. ọkọ àmọ́ ṣe láwọn àbúrò tèmi mẹ́rẹ̀ẹ̀rin àwọn ò wá máa Wọ́n jò yọ̀lẹ. àwọn àbúrò mi ò tọ́jú bàbá mi o Jàǹgbáná ni wọ́n. èmi nìkan náà ni Jàǹgbáná ṣoko. táwọn bá tún wá Bẹ́ẹ̀ni. wọ́n máa wá gbowó ni. Lórí ibi tí bàbá yín sùn sí ń bẹ̀. Ó ń yé mi lẹ́nu. ó ní ìjẹ́sọ̀ kan tó fún bàbá mi lọ́jọ́ kan Lọ́jọ́ kan. bẹ́ẹ̀ni wọ́n ní bàbá mi wà báyìí Bẹ́ẹ̀ni. wọ́n ní mo máa ṣọ́ wọn mi ò sùn fún dídí ọjọ́ mẹ́rin Ọjọ́ mẹ́rin. mo ní láti dúró sínú omi báyìí ni Nínú mi. wọ́n ní mi ò gbọ́dọ̀ sùn fún Ló ọjọ́ mẹ́rin kẹsẹ̀ sí. kí n bá máa Kó sùn àdúró tì. mo ṣọ́ bàbá mi Ọmọ aṣerú ẹ̀ fún ẹ. àmì Ọmọ àti ẹ lẹ́yìn. ìgbà táwọn àbúrò mi bá tún wá Bẹ́ẹ̀ni. wọ́n máa kàn kí bàbá mi Wọ́n á dẹ̀ kí. wọ́n tún wá gbowó Owó lọ́wọ́ àgbà. wọ́n á tún fún wọn Ti wà ní Lẹ́kì. torí gbogbo owó ti wà lọ́wọ́ mi wọ́n á tún fún wọn Ọwọ́ bàbá mi á ní kí n fún wọ́n wọn ní kò fún wọn lórí ibi tó sìkì sí ń bẹ̀. mo jìyà lórí bàbá mi Ó ń yé mi lẹ́nu. àmọ́ pẹ̀lú gbogbo ẹ̀sà Ó yé mi o. ẹlẹ́mìí gbà Èmi rẹ̀. Bàbá ẹ kú. bẹ́ẹ̀ni Ó fòṣọ́ lẹ̀ dànù. bẹ́ẹ̀ni Ó padà jábọ́ lẹ̀ dànù. wọ́n jábọ́ Ó jábọ́ ó kú dànù. Ó ré bọ́. ó dùn mí Ó máa dùn ẹ̀. ó dùn gbogbo wa Bẹ́ẹ̀ni, ọ̀bọ ikú tó ń wò yẹn, àǹjọ̀nú burúkú ni, kò ní sọ̀gbà tó ń bọ̀. Ó pa bàbá ẹ̀ ṣá. òkú Bàbá ẹ̀ kú. àmọ́ gbà tá a sin bàbá mi Tẹ̀sìn tán. wọ́n wà nílé ìmọ̀ nǹkan tí mò ń wá nu ó dà nípa àwọn kan fẹ́ wá sanwó kan Wọ́n fẹ́ sanwó. Bẹ́ẹ̀ ni mò ń gbọ́ ẹ lẹ́nu. mo wá wọnú ilé mo ṣáà ń wá ìwé kan Níbi tó ti rìn kiri. nínú ilé Bẹ́ẹ̀ ni o. bí mo ṣe lọ rí wíìlì tí bàbá mi kọ nìyẹn Mo kí ẹ kú oríire o. Orúkọ ẹ láwọn àwájú. ìgbà tí máa yẹ wíìlì wò Nígbà tó yẹ wò, ẹ ní believe pé kí ló bá ń bẹ̀? bàbá mi ò forúkọ mi sí nǹkan kan Kò forúkọ ẹ sí. wọn ò fi nǹkan kan fún Ìkà ló ṣe. Ah, Àtúkútú ẹ̀ lọ́nà ọ̀run. mo wá rò pé kí ni mo ṣe fún bàbá mi Bàbá ẹ̀ ò ní kú re. nǹkan kan ní Jàgàbá ńlá kú ni o. wọ́n wá kó ogun ẹ̀ fáwọn ọmọ obìnrin yẹn Láwọn obìnrin. Kí lẹ wọ́n wá rò pé ṣe? kí ni mo ṣe fún Kí bàbá ló mi ṣe? ìyá mi nìkan ni bàbá mi fẹ́ Ló fẹ́. tábà ní bóyá wọ́n fẹ́ yàwó kékeré Àbí? wọ́n á lọ yọjú wo nínú Ló yọjú wo. balùwẹ̀ Ló fi rí ẹ. wọ́n bẹ́ẹ̀ yóò ṣẹlẹ̀ Kò ṣẹlẹ̀ rí. wá ni mo ṣe Kí ló ṣe? ẹ bá dẹ̀ rí èmi àti bàbá mi èmi mo jọ bàbá mi jù Wá jọ. àwọn tó kù màmá mi lọ́jọ́ o Màmá ẹ lọ máa bàbá jọ. mi tẹ bá rí wọn báyìí bí ìgbà tó yẹ pé wọ́n pọ̀ mí lẹ̀ báyìí Bórí iná ṣe tó àti gidigbo iná ni bàbá orí bàbá iná ṣe tó. ṣiṣẹ́ rí skin ti máa ń gẹ bàbá mi mo tún fi jọ Ẹ̀hún ni. Ta ló fẹ́ fi jọ? Orí gidigbo ni. Ọlọ́run. Nínú wọn á jọ. ọ̀dọ́ Orí àtẹ̀tí ẹjọ́ mọ̀ pọ̀ ni. ẹ ṣọ́ wọ́n rò pé Bẹ́ẹ̀ni. kí ni mo ṣe fún bàbá Kí mi ló ṣe? bàbá ṣe fẹ́ gbọ́ Mo ń tẹ̀lé ẹ. odidi ọjọ́ méje ni Bẹ́ẹ̀ni. mo wà ní tí mò ń sùn Tó ń ronú lọ. mo kàn ń ronú A sunkún kí níbí ni o. mo ṣe A sunkún kí níbí ni o. mo ṣe Àwọn àjọ̀nú ò fẹ́ kún o. A ṣe nǹkan agbé tí wàá máa sin ilé ẹ lọ́wọ́ ni. A ṣe ń jàǹbá o. Mo ń gbọ́ ẹ lẹ́nu. wípé kí ni mo ṣe fún bàbá yìí bí ṣe ṣiṣẹ́ ló fi ṣe sí bàbá yìí tó àwọn gbà tó yá Bẹ́ẹ̀ni. wípé kí ni màá ṣe o Ó ń yé mi lẹ́nu. ìwọ Ọlọ́run kọ́ mi mọ̀ ṣe o Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe. ìgbà tó lọ́wọ́ máa kọ́ mi mọ̀ ṣe Bẹ́ẹ̀ni. bí mo ṣáà ṣe yanjú àwọn mẹ́rẹ̀ Yanjú ni wọ. Ó yanjú àwọn bàbá ẹ mẹ́rin. bẹ́ẹ̀ ni sá Wọ́n gbọ́ ẹ lẹ́nu. Lèṣù kó sí ẹ lójú. èṣù ni sá Ọmọ ìyá ọmọ bàbá ẹ bẹ́ẹ̀ ni. láwọn mẹ́rin. Ó dẹ̀ clear àwọn dànù. Ó wà pẹ̀lú ẹ. Tó dá ló ṣe. mo ṣe dáadáa Ìwọ ló jìyà fún bàbá ẹ. Ó yé mi lẹ́nu. Ẹ̀yin ará lé. ẹni tó tú wá Mo ń bọ̀. Ẹ̀yin ará lé. Ọ̀rọ̀ lẹ ń gbọ́ lẹ́nu Babájídé yìí o. Òun ń ṣàlàyé fún wa pé láàrin àwọn márùn-ún òun ti yanjú mẹ́rin láwọn àbúrò ẹ̀ wọ́n sì jọ wà rí. Babájídé nìkan ló kù. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀ á yanjú ọ̀rọ̀ Babájídé kọ́ lọ́n kó wà pẹ̀lú wa.